Ọlọ́run ẹ máa gbọ́ aroma ẹ̀gúsí bó ṣe ń jáde ọwọ́ yìí gan ń ṣe ìṣekúṣe ọbẹ̀ ìwọ̀n tí bàbá yìí mo fẹ́ ṣe báyìí o ṣé Sapa wa máa sọlúwà ẹ̀dá tọrọ jẹ àbí kí Sapa fẹ́ sọlúwà ẹ̀ lórí bára nu dé báyìí èmi àti bàbá yìí àdẹ̀ kì í sọ̀rọ̀ o àmọ́ ẹ̀kan náà ló ń bẹ̀rẹ̀ jáde tó bá lóun ò ní máa ká sára tó bá dẹ̀ fún mi Ọlọ́run máa jẹ́. ọmọ àwọn òrìbó òrùn kì í tẹ̀lé ọbẹ̀ yìí wọlé ọbẹ̀ yìí máa dùn gan o èèyàn bá rẹ́ bàbí ó ti ẹ̀já má là kò jẹ́ sí nǹkan tá a fi jẹ́rú ọbẹ̀ tí bàbá yìí gbé wọlé tí ò ní dùn ọbẹ̀ yìí wá tó fi gara sí máa béèrè kò sí nǹkan tó máa ń ṣe tó bá fẹ́ pa mí ni kò pa mí jàre. Yes, Tani kó wọlé o. Ẹ káàsán. Ẹ káàsán. Ẹ jẹ́ fún mi lẹ́gùsí díẹ̀. Ẹ̀gúsí mo ò lẹ́gúsí. Mi láta. Mo ò láta. Ẹ láta. Mi ò láta. Ẹ fún mi lọ́bẹ̀ tẹ́ gbé wọlé lẹ́ẹ̀kan yẹn. Ok. Ẹ ṣe é.